mo kì í kábọ̀ lórí ètò mi ètò yín ètò ń bo láyé ń lọ orúkọ tèmi náà ni ọmọlára Mariam Bakari aka àpọ́nbepọ̀rẹ́ ẹ tún lè pè mí ní àpọ́nbepọ̀rẹ́ Mariam wọn ní omi ẹ̀kọ́ ẹ̀kọ́ ni kí n tó bẹ̀rẹ̀ ètò mo dúpẹ́ lọ́wọ́ Elédùmarè ọba mímọ́ ọba tó jẹ́ kí èmi àti yín ká jọ máa gbóhùn ara wa ká tún jọ máa di ìwò yìí ta tún ń gbúrò ara wa láyàtà àlàáfíà ọpẹ́ ló jẹ́ o mo dúpẹ́ o ọlọ́run àánú ọba tí ń fọba jẹ tẹ́nìkan fi jẹ́ ọba dàgbàdàgbà má pààrọ̀ oyè mo bí ọ̀gá ẹ mọ̀ yìí pé ọpẹ́ ó ṣe pàtàkì fún Elédùmarè ká máa dúpẹ́ gbogbo ipò tí a bá wà pé ká máa dúpẹ́ ìdí nìyí tí màá fi sọ̀tọ̀ kékeré kan fún yín torí pé ó ṣẹlẹ̀ sí ọ̀rẹ́ mi ni ọ̀rẹ́ mi yìí ó wò pé gbogbo nǹkan ṣe wá le báyìí kò sí nǹkankan kò sówó kò sí nǹkankan ọjà ò lọ déédéé ọkọ ẹ̀ gan wọ́n tẹ̀tẹ̀ ọjà ẹ̀ níṣẹ́ ni wọ́n tún gbé àwọn kánsù tún gbé ọjà bó ṣe di pé ó ń ronú nìyẹn pé bo ni ayé yìí báwo láyé yìí báwo ló ń ṣe fẹ́ gbégbé ayé yìí báwo ló ń ṣe fẹ́ sanwó skul ọmọ ọkọ òun ni kò níṣẹ́ ó ṣà ń ṣe bíi pé kó pa rẹ̀ bẹ́ẹ̀ náà ni landlord wọ́n wá ń yọ wọ́n lẹ́nu lórí ọ̀rọ̀ ilé gbèsè wa ti pọ̀ jù gbèsè yẹn ti pọ̀ jù tó yẹ pé ojú gan tí ó fẹ́ pa rẹ̀ mo wá pè lọ́jọ́ kan mo ní ọ̀rẹ́ mi tẹ̀lé mi lọ bìkan bí mo ṣe mu lọ nìyẹn ó bá di hospital ó wá rí àwọn èèyàn tí wọ́n ń pariwo pé ẹ ta lé mi ẹ ta góòlù mi ẹ ṣe gbá fún mi ẹ jọ ẹ dá mi mi sí ẹlòmíì nínú ìrìnà lòún wà ó rí omi ẹkún gbọ́n àtúkọ́ra wa lọ tún mo lọ sí ọgbà ẹ̀wọ̀n ó wá rí ẹlẹ́wọ̀n míì ní orí ọmọbìnrin yẹn ó ní kí lọmọbìnrin yìí ń ṣe tó ń wà nínú ìhámọ́ ẹ̀ ọmọbìnrin yìí ní ọdún márùn-ún lòún máa ti wà bíi tóun ò mọ̀ ẹ̀ ọmọ ọdún márùn-ún mà ní òun ti wà bíi tí wọn ti ìdájọ́ fóun ó rí àwọn oríṣiríṣi àwọn èèyàn tí wọ́n ń jẹ́ pé ìrònú ẹgbẹ́ ọjọ́ tán máa pamọ́ ẹlòmíì tẹ̀ sọ pé àìṣà ìmọ̀dí lòun fi débẹ̀ ó wá wò pé ṣé ayé pé méjì báyìí òun máa dúpẹ́ tòun o ó sunkún ó ní báwo lòun ṣe wá jẹ́ aláìmoore mo ní ṣèwọ náà rí bẹ́ẹ̀ ìwọ wà láyé o wà láàyè ọ̀pọ̀ òjò ló mà ti rọ tílẹ̀ ti fà mù ìwọ ń pariwo kókò sówó o ò rí nǹkan táwọn ọmọ ẹ máa jẹ ṣùgbọ́n òun mìí o ò sí níbi tó yẹ pé wọ́n ń fowó ra oxygen fún atẹ́gùn tó máa lò o ò sí níbi tó ti ń jẹ́ pé abẹ́rẹ́ oríṣiríṣi ló ń gbà ní èdè o ò dúpẹ́ tiẹ̀ a ní ẹni tí ò ní mọ́tò ó máa ń dúpẹ́ àwọn èèyàn ló máa wà lábẹ́ inú òjò nínú ẹ̀rùn tójú ń pa tí ọ̀nà tí wọ́n rí lé lórí ṣùgbọ́n wọ́n wà níbì kan tí wọ́n forí ha kí ló dé tá àlàáfíà ló ṣe pàtàkì ẹ jẹ́ àdúpẹ́ wọn ní yinyinyini kẹ́ni kò ṣe mí ẹ jẹ́ ká dúpẹ́ fún ọlọ́run bàbá wa òkè tó ń ṣọ́ wa lọ́sàn án lóru tí ò wo ẹ jẹ́ àdúpẹ́ o àdúpẹ́ ọmọbìnrin tó jẹ́ ọ̀rẹ́ mi ó dúpẹ́ ó sunkún ó pe òun àtọkọ ẹ̀ wọ́n tún dúpẹ́ wọ́n yan ọlọ́run ni pé ṣe báwọn ń sùn àwọn ń jí bẹ́ẹ̀ ni mo fẹ́ kí gbogbo wa ká dúpẹ́ ẹ jẹ́ ká má jẹ oyè aláìmoore tí ó kàn ń gbádùn láìratẹ́gùn láìrogun láìṣe gbogbo ẹ̀ tó kàn wò pé kí ló dé kò sówó òun jẹ gbèsè oúnjẹ ẹ̀mí tó jẹ gbèsè ló máa san ìwọ tó rowó skul san lónìí wàá rí san lọ́la àwọn ọmọ ẹ báyìí wọn aṣoríire lágbára ọlọ́run ẹbí ni màá ti máa dágbére pé